ipinle yi nibi ile ko predator ti wa ni ijoba billion naira se fe juno ni asale tuni ti se ojo kere le logo osu kini odun 2018 opolopo awon eyan ti wa ni adugo yi won ta epo lowo ni ti a so ko ni aba ma so ninu cup meta ti wa ni ile epo yi oko to juno nbe ni ile yi o ta ba si wa lo ta ba wa bo ko so meji to fa ju ti omo gugu epo to sele lowo lowo ni orilede Nigeria bayi le ti da si pe ko si ipinle ti ko kan the monitor. I will be a colleague, I take a leg by a way. You will see.